Asakari nkan omo okunrin loju orun nkan omo okunrin tumo si owo o si tun tumo si omo o si tun tumo si emi en to ba la laipe nkan omo okunrin ohun tobi to si to gun titi to bere o si ni lara o tumo si pe oni to hun ma bimo to po be ni o si ma lowo to po eni to ba ri pe nkan omo okunrin ohun sonu ti o ri ni abere mo to wa ri pe ohun kanu bu ohun se padanu re o tumo si pe oni to hun ma padanu omo re abi ko se irin ajo ti won o si ni gburo re mo to ba jo pe ala re lo lala na o tumo si pe o ma ku to ba yo pe olori kan leni na je ipo ma bo kuro lowo re sugbon di duro nkan omo okunrin eni ati lile re o tumo si alaafia gidigan ati ibi abukata eni to ba narun titi ti ori re fi kan nkan omo okunrin re labe to wa tun fenu la o tumo si pe oni to hun teriba fun omo re ti o si ri ntin fe latara iteriba fun omo na eni to ba ri pe ewu irun funfun po nibi irun nkan omo okunrin re o tumo si pe o ma ni ebi to po to ba ri pe nkan omo okunrin ohun yen pin si meta pelu irun ewu funfun na o tumo si pe o ma foju ri omo omo re ipale keta ko to ku en to ba lala pe nkan omo okunrin ohun ge ko labe ohun o tumo si ku fun eni to lala na abi ki owo re o pare abi ko je iku fun awon omo re en to ba lala pe nkan omo okunrin re ge sabe iyawo re to ba yo pe iyawo eni na loyun o tumo si pe o ma bi omo na loku ala nkan omo okunrin o po ju bayi lo gidi gan wanna follow me kovile mo ri awon video mi nigba mi tin ba tun upload join me lori WhatsApp kovile mo itumo ala re.